ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. ó tilẹ̀ máa wò pé kí ni gàgàbá tó wà lójú bọ́ọ̀lù yìí. mo ṣèlérí pé nígbà tí àwọn fi parí pẹ̀lú ògo Ọlọ́run yóò yọ yékéyéké. fún kọ́ọ̀fù tí a fi hàn nínú atọ́ka 1.2 kọ́ọ̀fù ọ̀hún rèé o nínú atọ́ka 1.2 kọ́ọ̀fù tí a fi àmì aró búlù sí i. ẹ jẹ́ kí ojú àmì A jẹ́ ipò ìdojúkọ x1 y1. ohun tí wọ́n sọ ni pé ojú àmì A yìí ó jẹ́ ipò ìdojúkọ x1 y1. ó túmọ̀ sí pé lẹ́yìn x1 àtúmọ̀ ní y1 ní àyín. èyí làwọn eléèbó ń pè ní coordinate. ó túmọ̀ sí pé A jẹ́ coordinate x1 y1. kí ojú àmì B pẹ̀lú jẹ́ ipò ìdojúkọ x2 y2. ó túmọ̀ sí pé bí yìí kó tẹ́lẹ̀ dúró pẹ̀lú x2 àti y2 jọ ní àjọṣepọ̀. bí pẹ̀lú ní èdè àwọn ará Gẹ̀ẹ́sì jẹ́ coordinate x2 y2. B jẹ́ coordinate x2 y2 ipò ìdojúkọ x2 y2. nípa functional notation y1 jẹ́ f of x1. y1 yìí láti bí síbí ó jẹ́ f of x1. kí mo wí f of x1 ò ṣe o. y2 pẹ̀lú ó jẹ́ f of x2. y2 yìí láti bí síbí ó jẹ́ kí ni o f of x2. ẹ̀ ń gbádùn mi ò ṣe o TJ alpha ò ń gbádùn mi ò ṣe o. gírẹ́dẹ̀ǹtì kóòdù AB tí ó jẹ́ BC ọlùwà AC òun ni a fẹ́ wá báyìí. ìwọ́n ti lè máa wò pé kí ni kóòdù. kóòdù ní ìlà tààrà tó wà láàrin ojú àmì méjì. òun rèé ojú àmì yìí síbí láti ojú àmì yìí síbí ìlà tààrà yìí. òun là ń pè ní kóòdù. àwa fẹ́ wá gradient kóòdù AB equal to BC ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú bóun náà ṣe rí bí sí olúwa AC. kò le rárá ọ̀nà tí mo tó lè fi gbà ṣàlàyé dáadáa. mo mọ̀ pé ó máa mọ ohun tí ń jẹ́ SOHCAHTOA. ò ṣe o SOHCAHTOA. ẹ jẹ́ ká wá lo right angle triangle láti fi ṣàlàyé. a ó gbé ABC jáde. òun rè ibi tí títà wà ní ojúkọ ló ń pè ní opposite. eléyìí nǹkan hypotenuse. tísàlẹ̀ yé nǹkan ó ṣe ògbà adjacent. sáyìn wa wọ́n máa jẹ́ kí ni opposite olùbá hypotenuse. ó sáyìn wa pẹ̀lú máa jẹ́ kí ni adjacent olùbá hypotenuse. ìyàwó ìlàdé yìí tangent wa wọ́n máa jẹ́ opposite olùbá adjacent. opposite olùbá adjacent ibi tá à ń lọ gangan òun ládé yìí. eléyìí gan ni mo nílò nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí
òun ni mo fẹ́ fi ṣàlàyé bí a ṣe rí BC Oluba AC. Opposite ibo ló wà BC, èyí ló máa fún wa ní BC Oluba adjacent AC. Mo rò pé ẹ̀ ń gbádùn mi dáradára. Òun rí tájẹ́ǹtì ó jẹ́ BC Oluba AC. Eléyìí mo kàn fi ṣàlàyé bó ṣe jẹ́ ni. Ibi tá ń lọ ò jìnnà, ibi tá a kàn yá ló fẹ́ pọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. BC Oluba AC. Kí ni functional notation? Ẹ jẹ́ ká mú lẹ́sẹ̀. A fẹ́ wá BC, ṣùgbọ́n ibi tó wà fẹ́ há gádígádí díẹ̀, bó láṣẹ wá fàyọ. Ẹ máa bá mi ká lọ. Òun rí. Ó wà ní abala òkè BD láti bí síbí. Òun rí. BC yìí nìkan la sì nílò láti wá bó láṣẹ á sí. Bá ṣe ni pé nǹkan nílò yìí CD yìí a ó fàyọ kúrò nínú kíni BD yóò wá ṣẹ́kù BC. Ó túmọ̀ sí wípé ó máa jẹ́ BD minus CD. Òun rèé. Kí wá lélẹ́yìí túmọ̀ sí nípa functional notation? BD yìí ó jẹ́ nǹkan kan náà pẹ̀lú f of x2. Ó túmọ̀ sí pé BD àti f2 nǹkan kan náà. Ó ṣe o, kí wá ní CD? Òun rèé. CD pẹ̀lú èyí ọjọ́lẹ̀ pọ̀ ní. Ó wá fún wa ní kí ni f of x1. Ó túmọ̀ sí pé functional notation CD òun ni f of x1. Functional notation BD minus CD òun ni f of x2 minus f of x1. BC1. Kí wá ní AC? Ó ṣe o. Òun dà. Òun rí. AC àti ED ń jẹ́ nǹkan kan náà. A wá rí pé lójú àmì ìdùbúlẹ̀ yìí a ní x1 x2. x2 jẹ́ láti bí yìí síbí. x1 sì jẹ́ láti bí yìí síbí. Ṣùgbọ́n ohun tí a nílò ní láti bí síbí bó láṣẹ àṣe. Ohun tí a máa ṣe náà ni wípé a ó yọ x1 yìí láti bí síbí kúrò nínú láti bí síbí tí ṣe x2. Láti bí síbí òun ni x2. Láti bí síbí òun ni x1. Ṣùgbọ́n ibi síbí là ń wá. A ó wá yọ láti bí síbí ìyẹn x1 kúrò nínú x2. Èyí tí ó jẹ́ x2 minus x1. Ohun tí mo ṣàlàyé níbí òun rí. AC àti ED nǹkan kan náà ni. Bí eléyìí ṣe máa dá dúró ó ní pé x2 tó jẹ́ eléyìí a máa yọ x1 kúrò níbẹ̀. Òun rí x2 minus x1. Functional notation BC tí à ń wá yìí ó ní f of x2 minus f1. Functional notation AC tí à ń wá ó ní x2 minus x1. Ó yá ẹ jẹ́ ká tọkọ dáradára. Àwa máa ṣe kí ni? A máa gbé bọ̀bọ́ yìí wá sí ìsàlẹ̀.